Ǹlẹ́ àmọ̀ pé ṣé dáadáa ni èé ṣe tí ojú rẹ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ìyá àgbà, àlàáfíà ni, inú mi ò dùn. Mo sọ fáwọn òbí mi pé mo fẹ́ lọ bí ayẹyẹ kan, wọ́n ní kí n má lọ. Ọmọ mi, jókòó, ń sọ ìtàn kan fún ọ. Ní ayé àtijọ́, lẹ́yìn tí Yánníbo àti Ìjàpá fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ láya. Lẹ́yìn ìgbà díẹ̀, àwọn èèyàn retí kí wọ́n bímọ, wọn ò bímọ. Gbogbo èròǹgbà àwọn méjèèjì, ìyẹn ọkọ àti ìyàwó, láti rí pé wọ́n bímọ kò bọ́ sí, wọn ò rọ́mọ bí. Nígbà tí Ìjàpá ronú ẹ̀ títí tí ò mọ ohun tí ó ṣe, ó bá dá lábàá pé òun ó tọ èèyàn kan lọ kó ran òun lọ́wọ́. Ìjàpá bá tọ bàbá kan lọ, bàbá alágbo. Nígbà tó débẹ̀, Ìjàpá ṣàlàyé ìṣòro ẹ̀ fún bàbá náà, ìṣòro àìrọ́mọbí. Bàbá wò pé kò lè, òun ní nǹkan tóun ó sè fún Ìjàpá tí yóò gbé lọlé fún ìyàwó rẹ̀ tí yóò jẹ. Pé lẹ́yìn tí ìyàwó Ìjàpá bá jẹ nǹkan yìí, nígbà díẹ̀ á finú ṣoyún, á lọ́mọ láyé. Ìjàpá dáhùn pé kò burú, òun faramọ́. Bàbá alágbo wọlé, ó ṣe ohun tí ó ṣètàn, ó gbé sígbá, ó gbé fún Ìjàpá. Ó kì Ìjàpá nílọ̀ pé kò gbọ́dọ̀ fẹnu kankan tó wà nínú abọ́ ìrun, pé kó rí dájú pé ó gbé délé fún ìyàwó rẹ̀, pé ìyàwó rẹ̀ nìkan ni kó jẹun tó wà ńbẹ̀. Ìjàpá ń dáhùn pé òun ò ní jẹ. Bàbá tún kìlọ̀ fún pé mo mọ̀ pé olójú kòkòrò, rí dájú pé o ò jẹ nǹkan kan tó wà nínú abọ́ yìí. Bẹ́ẹ̀ ni Ìjàpá ń ṣe pé òun ò ní jẹ́sẹ̀. Bàbá ní kò burú, kó wá máa lọlé. Bí Ìjàpá ti bọ́ sọ́nà tó ń lọlé rẹ̀, bẹ́ẹ̀ ni nǹkan tó gbé dání ń ta sánsán sí i lẹ́nu. Nímú rẹ̀ ń fà fèé. Ìjàpá ń wò pé kíní tí mo gbé dání, yóò dùn gan o. Nígbà tí Ìjàpá ò rí mu mọ́ra mọ́, ló bá wági ńlá kan, ló jókòó sábẹ́ rẹ̀. Ń sọ fúnra rẹ̀ pé ń kàn jẹ díẹ̀ ni, ń jẹ díẹ̀, ń mọ̀ gbé ìtókù lọlé. Ìjàpá kí ọwọ́ kìíní bọ̀, ó bù jẹ. Ó kí ọwọ́ kejì bọ̀, ó bù jẹ. Ó kí ọwọ́ kẹta bọ̀, ó bù jẹ. Títí Ìjàpá fi jẹ àṣejẹ tán kò mọ̀. Nígbà tó jẹ tán, ó sùn lọ lábẹ́ igi. Ní ojú oorun ni Ìjàpá ti gbọ́ gbóòmù nínú ikùn rẹ̀. Ìjàpá fò dìde pé kí ló ń ṣẹlẹ̀? Ó lajú wo kùn ikú tí tóbi gbẹ̀ǹdù. Ẹ̀rù bá Ìjàpá. Ó ní yéè mo dáràn, yéè mo gbé, wọ́n kì mí lọ mi ò gbọ́. Kí ní ṣe báyìí? Kí ní ṣe báyìí? Ìjàpá bá wò pé òun ó padà lọ́dọ̀ bàbá alágbo. Àmọ́ bàbá alágbo ti kìlọ̀ fún un. Ìjàpá wá dárò pé tóun bá bẹ̀bẹ̀, tóun bá dọ́dọ̀ bàbá, bóyá bàbá àwò ṣe fóun á dá òun lóhùn. Bí Ìjàpá ti dọ́dọ̀ bàbá, ni Ìjàpá bá bú sí orin tá à ń sọ yìí. Bàbá alágbo mo wá bẹ̀bẹ̀, alúbẹ̀rẹ̀, ohun tó ṣe fún mi lẹ́ǹkan. alúbẹ̀rẹ̀, Ó ní má máa fọwọ́ kẹnu, alúbẹ̀rẹ̀, ó ní má máa fẹsẹ̀ kẹnu. alúbẹ̀rẹ̀, Gbòǹgbò ló yọ mí tẹ̀rẹ̀, alúbẹ̀rẹ̀, mo mọ́wọ́ kan lẹ̀ mo mú kẹnu. alúbẹ̀rẹ̀, Mo bójú wẹkùn orí gbẹ̀ǹdù. alúbẹ̀rẹ̀, Bàbá alágbo mo wá bẹ̀bẹ̀. alúbẹ̀rẹ̀. Bí bàbá ti gbọ́ orin yìí ni bàbá sáré jáde, ó wo Ìjàpá, ó sì mírí. Torí bàbá ti mọ̀ pé Ìjàpá olójú kòkòrò ni, pé kò dẹ̀ kí ń gbọ́ ìkìlọ̀. Bẹ́ẹ̀ ni Ìjàpá ń bẹ̀bẹ̀, ní farapolẹ̀, ní bẹ̀bẹ̀. Ìgbà tó sú bàbá alágbo, ó wò pé kóun ṣàánú rẹ̀. Bàbá bá fún ní nǹkan tó lò tíkùn rẹ̀ fi wálẹ̀. Ìyá àgbà, àìgbọ́ràn ló kó bá Ìjàpá. Tá ti gbé ohun tí wọ́n gbé fún jẹ́jẹ́ kó máa gbé lọlé. Ó lọ jẹ́ ó kó sínú wàhálà. Bẹ́ẹ̀ ni ọmọ mi, àìgbọ́ràn ló kó bá Ìjàpá tó fi lọ jẹ ohun tó ní kó gbé lọlé tíkùn ẹ̀ fi wú gbẹ̀ǹdù. Gẹ́gẹ́ bí ìwọ náà ti sọ tẹ́lẹ̀, o ní àwọn òbí rẹ ní kó má lọ bì kan. Wọ́n dàgbà jù ẹ́ lọ, wọ́n ti rí ìrírí. Tí kò bá dẹ̀ nídìí, wọn ò ní kó má lọ bì tí o fẹ́ lọ.
èèyàn gbọ́dọ̀ máa gbọ́ràn sáwọn tó bá jù yàn lọ lẹ́nu. Èyí tó ṣe kókó jù, àwọn òbí wa ká máa gbọ́ràn sí wọn lẹ́nu. Wọ́n nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ ká ṣìnà. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ẹ ṣeun ìyá àgbà, mo dúpẹ́. Ǹjẹ́ ìwọ ti gbọ́ ìtàn ìjàpá ọkọ Yáníbo? Ìjàpá elétekéte. Wọ́n sọ ìtàn kan fún ọ lálẹ́ yìí. Ní ayé àtijọ́, ìjàpá ó jẹ́ ọ̀rẹ́ àwọn èèyàn. So ní ọjọ́ kan, ó lọ kí arábìnrin kan nílé. Wọ́n ṣe àsáró ẹlẹ́mìí méje tó dùn tí òórùn rẹ̀ gan gbalẹ̀. Wọ́n ń bi ìjàpá ṣé yóò jẹ, ó ní òun ò jẹ. Wọ́n ń bi pé ṣé yóò jẹ, ó ní òun ò jẹ. Ìjàpá kò pẹ́ fúnra rẹ̀ ló bá lọ̀ di àsáró. Kọ́ má bàa ká ló bá yọ fìlà lórí, ló bu àsáró sínú rẹ̀, ló dé mọ́rí. Ó padà síbi táwọn èèyàn wà. Wọ́n bi pé kí ni ṣe ìjàpá ò lè sọ̀rọ̀. Ìsà mú un mọ́ra. Ìgbà tó ṣe tán tó jáde tí ó débi tí yóò ti lọ jàsáró, yóò ṣí fìlà báyìí, gbogbo ohun rẹ̀ ló bá àsáró lọ. Ìyá àgbà kò wá ní ohun kankan lórí mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ mi, àtìgbà náà ni ìjàpá ti dẹni tí ń gbórí rẹ̀ kódóró káàkiri gbogbo àgbáláyé. Èyí fi kọ́ wa pé ká má ṣe níwò ojú kòkòrò. Tó bá bi wá pa fẹ́ jẹ nǹkan, ká sọ bóyá fẹ́ jẹ àbá jẹ. Ká má máa tijú nǹkan tó ń wá. Tá bá sì ní jẹ ká má jẹ. Ìwà àlùmọ̀kọ́rọ́ ẹgbẹ́ àlùmọ̀kọ́rọ́ kò gbé ni débi tó dáa, kò dáa rárá. Ẹja máa hùwà tó dáa. Ó dàárọ̀ o. Bó ni àmọ̀ pé ṣé dáadáa ni? Ìyá àgbà, àlàáfíà ni mo wà, a dúpẹ́ fọ́lọ́run. Ìtàn wo lẹ pa fún wa lónìí? Ìtàn ìjàpá náà là á pa. Ìjàpá tìrókò ọkọ Yáníbo. Àmọ́ lónìí, ó dájú pé ìtàn yóò pín sí méjì. Ká lè farabalẹ̀ gbọ́ dáadáa, ká gbádùn rẹ̀. Ó dáná ìyá àgbà, kò burú. Ní ayé àtijọ́, lásìkò àwọn ẹranko, iyàn ńlá kan mú, kò sómi, kò sóúnjẹ. Ebi ń pa àwọn ẹranko, bẹ́ẹ̀ ni gbogbo wọn ń gùn lọ́rùn. Lẹ́gbogbo wọn ṣe híyahíya lábẹ́ ara wọn. Gbogbo àwọn ẹranko, gbogbo wọn dàárò títí wọn mọ ohun tí wọ́n ṣe. Ni wọ́n bá pinnu pé káwọn lọ bá ọba, èyí tí ń ṣe kìnìún, káwọn lọ jíròrò pẹ̀lú ẹ̀. Káwọn lọ wá wọ̀ràn kan tí wọ́n fi ṣàdá. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ọba, gbogbo wọn ń fi ẹ̀dùnnú wọn hàn. Ń pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò yé àwọn òun. Kí ni àwọn ó ṣe sí? Ọba ní kí gbogbo wọn máa dábàá àwọn nǹkan tí wọ́n mọ̀ tó lè ka èèyàn náà nílẹ̀. Ẹni sọ tiẹ̀. Àmọ́ ọ̀bọ bá wò wípé àwọn ẹranko tó lágbára wọ́n pọ̀ ńlẹ̀. Kí gbogbo wọn pawọ́pọ̀. Káwọn gbẹ́ kànga ńlá kan tí yóò jìn dáadáa, tí yóò lè máa mú mi wá. Pé tómi bá wà, àwọn máa rí nǹkan gbìn, ẹrúgbìn ó sì máa wù, oúnjẹ ó mọ̀ jáde, àwọn mọ̀ oúnjẹ jẹ. Nígbà tí kìnìún gbọ́ àbá yìí, tí gbogbo àwọn ẹranko náà sì gbọ́, gbogbo wọn rò jinlẹ̀, wọ́n sì fi ọwọ́ sí. Àmọ́ ní ìjàpá bá tàdídé kán. Òun ò ṣe. Òun tóun kéré, òun ò lágbára kankan. Òun ò lè máa fi gbogbo agbára òun
máa gbẹ́ kànga ńlá kan tí ò ní mómi jáde. Ìjàpá ṣáà dagídí bolẹ̀ ní ń tú rúkúrúkú. Kìnìún ní, ó dáa, tó bá lòó ṣe, dájúdájú tá bá gbẹ́ kànga yìí tán tómi bá jáde, ó lè bù mú bẹ́ẹ̀ o, ó lè bù wẹ̀ ń bẹ́ẹ̀ o, ó lè bù dáná o, ó sì lè bù mú lọ oko rẹ̀. Ibo nìjàpá ó ti wá rán mi tí ìyàn ń mú? Bẹ́ẹ̀ làá bí ni o, bẹ́ẹ̀ làá bí ni. Bí kìnìún ti sọ báyìí tán, bẹ́ẹ̀ ni ìjàpá ń fọ́n fíranfíran ní bẹ́ẹ̀ ni òun gbà. Bí ìgbà pó gbàgbé pé ìyàn wà ń ta. Àwọn ẹranko tó kù ní kò burú kí ìjàpá máa lọ. Ni ìjàpá bá lọ o, gbogbo wọn ló bá ṣèpàdé lọ́pàdé àpòpọ̀. Wọ́n mú àwọn ọjọ́ tí wọ́n fi gbẹ́ kànga. Odidi ọjọ́ 7 gbáko ni gbogbo àwọn ẹranko ni wọ́n fi fọwọ́sowọ́pọ̀ ni wọ́n gbẹ́ kànga ńlá kan tó jìn. Ni Ọlọ́run bá wọn ṣe ni wọ́n kọ omi, ni omi ń yọ ìbùlùkùtù ìbùlùkùtù ìbùlùkùtù. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó parí èyí tó kù. Ìyá àgbà, ibi tẹ́ parí ìtàn sí lónìí, ó lágbára o. Kí ni ìjàpá wá ṣe báyìí? Bí kọ́sẹ̀ tó ń bọ̀ ti dé lórí lára mi. Ẹ ṣeun gan. Ó kárí àmọ̀ pé ìwọ ṣáà ní sùúrù. Ó rí gbogbo dán tí ìjàpá pa lọ́sẹ̀ tó ń bọ̀. Yá fi pàdé sí. Ó dáná ìyá àgbà. Ó dàárọ̀ o. Orun re la ó sùn o. Ìyá àgbà, ayùn yín ti yún mí gan-an, ó ti tó ọjọ́ 3. Ó ṣe àmọ̀ pé àwọn nǹkan púpọ̀ ni à ń ṣe àmójútó rẹ̀. Ó ní ò jẹ́ kí n ráyè, àmọ́ lónìí ń parí ìtàn náà fún. Ìyá àgbà, ẹ ṣeun. Bá ti ń bá tọ̀ wá lọ, nígbà táwọn ẹranko kan omi, láriwo tagè nínú wọn dùn. Bí wọ́n gẹṣin nínú wọn kò ní kọsẹ̀. Ibi tí wọ́n ti ń dunnú tó ti ń yọ̀ ni ìròyìn ti kan ìjàpá pé wọ́n kan omi. Ìjàpá bá kò sínú ìrònú pé òun ò bá wọn ṣiṣẹ́ kankan. Kódà àdá ni ó kéré jù kò bá wọn mú dání. Báwo lòun ó ti rómi mu? Àti wípé wọ́n sì ti kìlọ̀ fún ìjàpá láti bẹ̀rẹ̀ pé tí ò bá ti bá wọn ṣiṣẹ́ o, kò sómi. Ni ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní ronú. Wọ́n pinnu pé kí lòun ó ṣe. Bẹ́ẹ̀ àwọn ẹranko náà mọ irú èèyàn tí ìjàpá jẹ́. So wọ́n ti pinnu láàrin ara wọn pé àwọn ò mọ̀ ṣọdẹ. Kí ni ìtumọ̀ pé wọ́n mọ̀ ṣọdẹ? Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n mú èèyàn kan tí yóò mọ dúró ti kànga náà lálaalẹ́ tí yóò mọ̀ ṣọ́. Torí wọ́n mọ̀ pé ìjàpá ó lè tún dá ọgbọ́n kan àbí ète kan tí yóò fẹ́ fi máa bu omi inú kànga náà láti máa lò. Ní alẹ́ ọjọ́ kìíní, wọ́n gbé erin sẹ́gbẹ̀ẹ́ kànga pé kó máa ṣọ́ kànga. Ìjàpá òun náà ti ro ọgbọ́n, ó ti dá ọgbọ́n lọ́kọ̀ ara rẹ̀, ó ti pinnu pé òun mọ ohun tí ó ṣe. Ní tí òru bírímù yọ gán báyìí, ibi tẹ́rin jókòó sí, lérin gbọ́ ariwo ńlá kan rẹ́ẹ́. Ẹ̀rù kọ́kọ́ bẹ̀rin pé kí ló ń ṣẹlẹ̀. Àmẹ́rin wò pé èmi ẹranko ńlá, kò sí ohun tí ń bọ̀, kò lè bà mí lẹ́rù. Kò pẹ́ lérin gbọ́ orin kan. Gbàgbára gúgúrú wo kàndù, gbàgbára gúgúrú wo
kàndù bí mo bẹ́rin lódò má tẹ́ kàndù má ya apá erin fẹ́ kàndù má fi iná mi pẹ́ kàndù má ya apá ẹfọ̀n fẹ́ kàndù má fi iná mi pẹ́ kàndù gbàgbára gúgúrú wo kàndù gbàgbára gúgúrú wo kàndù. Kété tí erin gbọ́ orin náà tán jìnnìjìnnì mú ọkàn tójú rẹ̀ ó ta sí báyìí ó rí kinní kan tí ń bani lẹ́rù ó tóbi ó tún rí rúbútú bí erin ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn. Térin fẹsẹ̀ fẹ́ tán báyìí níjàpá bóde ló rẹ́rìn-ín músẹ́ ó pọnmi tí ó pọ̀n àwọn aráalé rẹ̀ náà pọnmi tí ó pọ̀n ó lọlé. Àárọ̀ ọjọ́ kejì erin lọ jábọ̀ fọba àwọn ẹranko kìnìún ohun tójú rẹ̀ rí. Ó ṣe gbogbo wọn ń kàyéfì wọn ò pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní rárá tó bá di alẹ́ òní ẹkùn òun ni yóò ṣọdẹ kànga náà. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Bẹ́ẹ̀ ni ìjàpá àmọ́ ọdọ́gbọ́n oríṣiríṣi. Bó ti di alẹ́ ọjọ́ kejì tó dòru tẹ́kùn náà ṣọdẹ kànga lẹ́kùn náà tún gbáriwo ńlá kan ẹ̀rù bà ẹkùn ó ń wò rárá pé kí ló ń ṣẹlẹ̀. Kò pẹ́ lẹ́kùn náà tún gbọ́ orin gbàgbára gúgúrú wo kàndù gbàgbára gúgúrú wo kàndù bí mo bẹ́kùn lódò má tẹ́ má ya apá ẹkùn fẹ́ kàndù má fi iná mi pẹ́ kàndù má ya apá ẹfọ̀n fẹ́ kàndù má fi iná mi pẹ́ kàndù gbàgbára gúgúrú wo gbàgbára gúgúrú wo. Bí ẹkùn ti gbọ́ orin yìí kódà ẹkùn tiẹ̀ dúró wo pé kí ní ṣẹlẹ̀ ẹkùn fẹsẹ̀ fẹ́ ní sáré lọ té. Ìjàpá bọ́ta ló tún bú sẹ́rìn ló bomi lọlé. Ìyá àgbà ẹkùn sá lọ kò tiẹ̀ dúró. Bó ti dàárọ̀ ọjọ́ kejì lẹ́kùn tètè gbọ́dọ̀ bá lọ tí í ṣe kìnìún ló kẹ́jọ́ rò ló dẹjọ́ bolẹ̀. Ó ní ojú òun rí tó òun ò dúró wẹ̀yìn. Ọba wa ń wò pé ohun tó mú erin sá tó mú ẹkùn sá àwọn ẹranko tó lágbára rèé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n bá pe gbogbo àwọn ẹranko jọ wọ́n ń jíròrò gbogbo wọn ń ronú ohun tí wọ́n ṣe. Ibi tí wọ́n ti ń ronú lèrò ti ní pé òun ní àbá kan tóun fẹ́ dá wípé kí àwọn ó mọ ṣìgìdì pé táwọn bá mọ ṣìgìdì káwọn fi nǹkan pa lára pé kí ṣìgìdì ṣọdẹ kànga pó dán òun lójú pé àwọn ò mọ ẹni tó wà ń di ọ̀rọ̀ náà. Ọba gba àbá náà wọlé àwọn ẹranko tó kù náà gbà wọlé kíá wọ́n ti mọ ṣìgìdì kílẹ̀ tó ṣú. Nígbà tó di alẹ́ tó di òru ìjàpá tún ṣe bí ó ti máa ń ṣe ó kọrin àmọ́ ibi tó mọ́ ń sápamọ́ sí ó rí i pé ṣìgìdì ò sà. Ó wò pé kí ni ń ṣẹlẹ̀. Inú bá bí Ìjàpá ló bá sá bọ́ta. Ta ni wọ́n náà ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀ kí ló dé tí wọ́n dúró tó sà ó bẹ̀rù ẹ̀mí rẹ ni. Ṣìgìdì ò sọ̀rọ̀ ṣìgìdì ń wò. Kíá Ìjàpá náwó kan ló gbá ṣìgìdì létí páì. Bó ṣe gbá létí lọ́wọ́ bá toro mọ́ ṣìgìdì ọwọ́ kúrò. Ìjàpá ń ṣe ṣìgìdì fọwọ́ mi lẹ́ o ṣìgìdì fọwọ́ mi lẹ́ o. Ibi tó ti ń rojọ́ ó tún mọ́wọ́ kejì ó tún gbá páì. Ọwọ́ tẹ̀ Ìjàpá. Ìyá àgbà ìtàn yìí ó lárinrin. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti tẹ̀ Ìjàpá àmọ́ Ìjàpá ò tí ì mọ̀ pé ọwọ́ ti tẹ̀ òun. Òun àti ṣìgìdì ń pò ń bá ṣìgìdì fa ó ń fa ọwọ́ rẹ̀ méjèèjì kò rí yọ. Nígbà tí ọjọ́ ti ń lọ díẹ̀ níjàpá wò pé wàhálà dé bá òun ló bẹ̀rẹ̀ sí ń bẹ ṣìgìdì ló ní jọ̀ọ́ tú mi lẹ̀ fi mí lẹ̀ ìní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ibi tó ti ń gbìyànjú àti yọwọ́ rẹ̀ méjèèjì ló tún ti fẹsẹ̀ kan ṣìgìdì ló bá di pé ó di
ọwọ́ méjì àtẹsẹ̀ kan tó tilẹ̀ mọ́ ṣìgìdì lára. Kò pẹ́ ìjàpá bá bú ẹkún ní bẹ ṣìgìdì lọ́tún lósì. Bẹ́ẹ̀ ni ìjàpá wà tóun àti ṣìgìdì ti ń fà ní ilẹ̀ ti mọ́ba táwọn ẹranko fi pé wá bá níbẹ̀. Ó yà àwọn ẹranko lẹ́nu, wọ́n pariwo pé ha ìjàpá aṣẹ́wọ̀ ni ẹranko tí ń dagbóru. Kìnìún ọba àwọn ẹranko ló bá kọjú sí ìjàpá pé ìwọ ló wà lẹ́yìn orò tó rò fi ń ké o ọ̀lẹ alápá má ṣiṣẹ́. A ní kó wá kájọ gbẹ́ kànga onírárá, ìwọ ò nílò omi, ẹbí rẹ ẹ wà lálàáfíà. A wá gbẹ́ kànga náà tán, ó wá dàbí ọgbọ́n, òun ṣẹ̀rù bà wá. Kò lè, òní ni ó fi àwùjọ wálẹ̀ wá àwùjọ tiẹ̀ lọ. Bí ọba àtàwọn aráàlú bó ṣe sin ìjàpá àtẹbí rẹ̀ kúrò láàrin ìlú nìyẹn. Ibi nìtàn náà parí sí o. Àmọ́ pé bí tàn yìí ṣe dùn tó, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ pọ̀. Ṣó lè sọ díẹ̀ fún mi nínú ẹ̀? Ìyá àgbà, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀ lóòótọ́. Ó mú mi rántí òwe yìí pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ni tó lóhun. Ìjàpá fẹ́ máa jalè omi, ó ti gbàgbé pé bó pẹ́ bóyá wọ́n mú òun. Mo kẹ́kọ̀ọ́ pé kò dá kéèyàn máa jalè, kò dẹ̀ dá kéèyàn ya ọ̀lẹ. Tí ìgbà mìíràn ọ̀nà máa ṣílẹ̀ ní pé ká fọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan. Tọ́nà bá yọ bẹ́ẹ̀ fún wa, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn ká lè ṣe nǹkan tó dára, tó rẹwà, tó máa wúlò fáwùjọ. Ìjàpá rí àsìkò àtàyè tó ṣílẹ̀, àmọ́ kò fẹ́ lò tóró ya ọ̀lẹ. Ìwà ọ̀lẹ ò dáa. Ọ̀lẹ a máa dínà pé ká tètè débi oore wa, ká tètè ṣe nǹkan tí ó máa gbé wa débi gíga. Ká má máa yọ ọ̀lẹ, ká má parọ́, ká má jalè. Àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ nìyẹn ìyá àgbà. Ó káre àmọ̀ pé òun mórí mi wú. Ó ti sọ gbogbo ohun tó wà lọ́kàn mi láti sọ. Ọlọ́run ó wù ọ́, yóò dá ọ sí. Ó ṣeun. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ báwọn. Dàbọ̀. Àmọ̀ pé ṣé dáadáa ni? Báwo làlàáfíà rẹ? Ìyá àgbà, àlàáfíà ni mo wà o, a dúpẹ́ fọ́lọ́run. Ìyá àgbà, ìtàn wo lẹ fẹ́ sọ fún mi lálẹ́ yìí? Ìtàn náà dá lórí ìjàpá náà ni. Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo. Ní ayé àtijọ́, ọba tó wà lórí oyè ó ní ìlú gbàǹkangbì kan. Ṣorílù yìí tí wọ́n bá ti lù ú, oríṣiríṣi oúnjẹ tó ń àwọn èèyàn jẹ ní ó kúnlẹ̀ bámú. Ọba ò pa á mọ́ra o, ó fi hàn gbogbo ìlú. Ó máa pe gbogbo ìlú ṣàjọyọ̀. Àwọn ìlú wá sọ ohun tó fẹ́, ọba lùlù, oúnjẹ á jáde. Kò sí pé bí ń pa àwọn èèyàn. Àṣẹ bí ọba ti ń ṣe yìí kò tẹ́ ìjàpá lọ́rùn. Inú ṣáà ń bí, kò rárá gbé sí. Kàkà kó lọ bí àjọyọ̀ tọ́ba bá pè, yóò wọnú igbó, yóò mọ̀ wá oúnjẹ tóun ó jẹ. Bí kílù yẹn jẹ́ ti tiẹ̀ ló ṣáà ń rò. Ní ọjọ́ kan bí ìjàpá ti wọnú igbó títí ń wá oúnjẹ, ara èso tó kójọ bá jábọ́. Arábìnrin kan bá mú èso náà, ó jẹ, ó sọ sẹ́nu. Nìjàpá bá fi gbé ta. Ìwọ arábìnrin yìí, ó jí èso mi, ó jí èso mi. Arábìnrin náà bá dá lóhùn pé ìmọ̀ mọ̀ jí èso rẹ̀, ìmọ̀ pé wọ́n lọ nì, mo rò pé ó jábọ́ nì. Ní ìjàpá bá fi agídí bọ̀. Ó ní rárá o, a ó dé ọ̀dọ̀ kábíyèsí ni o, ó jí mi ní èso o, a ó dé ọ̀dọ̀ kábíyèsí o. Obìnrin náà bá ní ṣe sùúrù, èmi nìyàwó kábíyèsí, kódà èmi ní mú ọ dé ààfin. Nígbà tó dé ààfin, ìjàpá bá rojọ́. Kábíyèsí bẹ̀ pé kó má bínú.
pé láti fi yọ nínú kó sọ ohunkóhun tó bá fẹ́ àwọn ò fún. Ìjàpá rìn kiri ààfin látàárọ̀ títí dalẹ́, ó ń wá ohun tí ó mú, ọgbọ́n náà ní ń dá. Nígbà tílẹ̀ ṣú ló bá dúró síwájú ìlú pé ìlú lòun fẹ́. Àmọ́ ọba sì ti sọ tẹ́lẹ̀ pé ohunkóhun tó bá béèrè òun ò fún. Ọba bá ní pé kí wọ́n gbé ìlú fún Jàpá. Ìjàpá gba ìlú. Bẹ́ẹ̀ ni Ìjàpá gba ìlú. Àmọ́ ó ní nǹkan kan tí kábíyèsí ò sọ fún Jàpá. Sórí ẹnikẹ́ni tó bá ní ìlú yẹn lọ́wọ́ kò gbọ́dọ̀ fẹsẹ̀ tẹ igi àṣẹ́kù. Bẹ́ẹ̀ ni tó bá ti fi lè fẹsẹ̀ tẹ ìlú náà kò ní fún lóúnjẹ mọ́. Ìjàpá ò mọ eléyìí. Ó gbélù délé, ó pe ẹbí ẹ̀, ó pe ìyàwó àtàwọn ọmọ. Ń sọ fún wọn pé àwọn ti dolówó, àwọn ti dọlọ́là. Oúnjẹ rírà, oúnjẹ wíwá ó yọ nínú ọ̀rọ̀ àwọn. Inú gbogbo wọn dùn. Wọ́n ń jẹ yàtì, wọ́n ń jẹ yàtì. Ní ọjọ́ kan, bí Jàpá ti ń lọ lọ́nà ló bá tẹ igi àṣẹ́kù kan mọ́lẹ̀. Ìyá àgbà, wàhálà dé nìyẹn. Nígbà tí Ìjàpá dé ilé, ó gbélù rẹ̀ jáde gẹ́gẹ́ bó ti mọ́ ń ṣe. Nígbà tó lu ìlù, kàkà kí oúnjẹ kúnlẹ̀ kí wọ́n máa jẹun bí wọ́n ti ń jẹun. Ṣe ni àwọn èèyàn tí ń bani lẹ́rù ni wọ́n kúnnu lé bámú pẹ̀lú ohun ìjà, ẹni múgimúgi, ẹni mọ̀pámọ̀pá, ẹni mádàmádà. Ẹ̀rù bá Jàpá. Bẹ́ẹ̀ làwọn èèyàn yìí rọ́ọ̀lù wọn, lọ bẹ̀rẹ̀ sí lù wọ́n, lọ bẹ̀rẹ̀ sí lù wọ́n, náà lù wọ́n títí. Ìyá àgbà, èyí tó yẹ Ìjàpá gangan nìyẹn. Wọ́n lu Ìjàpá títí. Òun àti ìyàwó àtàwọn ọmọ wọn sá kúrò nílé, wọn sá lọ etí odò. Òun ló fi di pé Ìjàpá ń gbé ẹ̀bá etí odò látìgbà náà. Kí ni àwọn ẹ̀kọ́ tó kọ́ nínú ìtàn yìí? Mo kọ́ ẹ̀kọ́ pé tínú èèyàn bá ń dùn kéèyàn máa bẹ́ nìyẹn dunnú. Tí nǹkan gidi bá ń ṣẹlẹ̀ láwùjọ, kéinú èèyàn máa dùn sí i. Kéèyàn má máa ní ìwà ìlara. Ìlara àti owú ló sún Jàpá tó fi béèrè fún lù nígbà tí ọba ní kó mú ohun tí ó wù. Àti pé kéèyàn má máa ní ọ̀kánjúà àtojú kòkòrò. Ìjàpá fẹ́ ìlú náà fúnra rẹ̀, kò fẹ́ fi ṣe gbogbo aráàlú ní àǹfààní. Tá bá ní nǹkan tó dáa, ká má wà á mọ́yà, ká má ní pé dandan ni kó jẹ́ tiwa nìkan. Ó káre láyé àmọ̀ pé bó ti rí ló sọ́hùn. Ká fi ìwà ìlara sílẹ̀, ká dẹ̀ nítẹ́lọ́rùn, ká má gba ìwà ọ̀kánjúà láàyè. Já dágbére, kárè sùn, ó dàárọ̀. Ó dàárọ̀ ìyá àgbà. Àmọ̀ pé ṣé dáadáa ni? Ojú rẹ ló gún régé yìí, ṣàlàáfíà ló wà. Ẹ ṣeun ìyá àgbà, àlàáfíà ni mo kúkú wà, adúpẹ́ fọ́lọ́run. Ó dábàá, adúpẹ́ fọ́lọ́run. Ó yá já wá nǹkan fìdílé kí n lè sọ ìtàn talẹ́ yìí fún ọ. Ó dáná ìyá àgbà. Ìtàn wa lónìí ó tún dá lé orí Ìjàpá, ọkàn Yáníbo. Ìjàpá elétekéte. Bẹ́ẹ̀ ni, ní ìlú àwọn ẹranko lásìkò kan, ìyàn ńlá kan mú kò sómi. Tí ò bá sì ti sómi, kò sírúgbìn. Tí ò bá ti sí sírúgbìn, kò sóúnjẹ. Ebi ń pa àwọn ẹranko gidigidi lọ́pọ̀lọpọ̀. Gbogbo wọn ti gùn lọ́rùn, gbogbo egungun ìhà wọn
ló farahàn. Èyí ló mú kí àwọn ẹranko kí wọ́n pe àpéjọpọ̀ pé báwo ni àwọn ó ṣe. Ni wọ́n pe àpéjọpọ̀ ní pé báwo ni àwọn ó ṣe re àsìkò yìí kọjá. Nígbà tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, tí wọ́n rò sọ́tùn, tí wọ́n rò sósì, ọ̀bọ ó mú ìròyìn arákùnrin gbàǹkangbè kan wá tó jẹ́ pé bí wọ́n bá dé ọ̀dọ̀ rẹ̀, oúnjẹ pọ̀ jàǹtìrẹrẹ, omi pọ̀ jàǹtìrẹrẹ, èyí ó jẹ débi tí ó bá wùn. Èyí ya gbogbo lẹ́nu pé ìjẹ́rúbì kan wà tó tún lè rí bẹ́ẹ̀ tí yàn sì ń mú gidigidi lọ́dọ̀ tí wọ́n báyìí. Bí wọ́n ṣe pinnu pé àwọn ó débẹ̀ nìyẹn. Ọ̀bọ ó jẹ́ kó yé wọn pé ilé arákùnrin náà inú sánmọ̀ ló wà. Ní pé àwọn ò bẹ àwọn ẹyẹ ni wọ́n ṣe agbátẹrù bí àwọn ó ti débẹ̀. Wọ́n sì sọ fáwọn ẹyẹ, àwọn ẹyẹ faramọ́, wọ́n mú ọjọ́ tí wọ́n ó lọ. Wọ́n dájọ́ ọjọ́ pé ní ọjọ́ tí wọ́n ó lọ, gbogbo wọn pàdé nínú ọjà ní pé ibẹ̀ làwọn ó ti gbéra. Ó kù díẹ̀ kí wọ́n ó gbéra. Nìjàpá náwọ́ ló ní pé òun ní nǹkan tóun fẹ́ sọ o. Wọ́n ní kó sọ káwọn gbọ́. Ó ní pé tá bá ti dé ọ̀dọ̀ ẹni gbàǹkangbè tá ń lọ yìí, tí wọ́n bá béèrè pé kí lorúkọ mi, orúkọ tèmi ni gbogbo yín o, orúkọ tèmi ni gbogbo yín o, orúkọ tèmi ni gbogbo yín o. Gbogbo ní ṣe Ìjàpá tó tún yan orúkọ tuntun, nǹkan tí mo fẹ́ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni Ìjàpá wí. Gbogbo wọn ní ó dáa, kò burú, ẹ ṣáàjá máa lọ ká má pẹ́. Báwọn ẹyẹ ṣe gbéra nìyẹn, ló bá gbé gbogbo wọn àti gbogbo àwọn ẹranko ó di ọ̀dọ̀ arákùnrin gbàǹkangbè tí oúnjẹ pọ̀ lọ́dọ̀ rẹ̀. Èwo ni Ìjàpá tún fẹ́ dán lára báyìí? Bẹ́ẹ̀ la bí ni Ìjàpá. Bí wọ́n ti dé ọ̀dọ̀ ẹni gbàǹkangbè tó ń lọ yìí, ó ṣílẹ̀kùn fún wọn, ó jẹ́ kí wọ́n wọlé, ó yẹ́ wọn sí. Nígbà tó yẹ́ wọn sí tán, ó béèrè pé kí ni wọ́n fẹ́. Wọ́n kẹ́jọ́ rò, wọ́n móhùn jáde. Gbogbo wàhálà ìyàn tó ń ṣẹlẹ̀, oúnjẹ tí wọn ò rí jẹ, omi tí wọn ò rí, wọ́n rò ó. Ìyẹn ní ó dà kò burú, ẹ ó jẹ àjẹfàyà, ẹ ó mu àmúfàyà níbí lónìí. Ẹ̀yin ọmọ yìí dà, ó yẹ gbóúnjẹ jáde. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀, àwọn òṣìṣẹ́ lóríṣiríṣi ló bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi oúnjẹ ni wọ́n ń gbé jáde wá fáwọn ẹranko. Bí wọ́n ti ń gbé oúnjẹ jáde ni wọ́n ń gbé oríṣiríṣi nǹkan tẹ́nu ń mu lẹ́lẹ́rìndòdò ni wọ́n ń gbé tì. Nígbà tí wọ́n tò gbogbo rẹ̀ kalẹ̀ tán, arákùnrin gbàǹkangbè yìí bá ní pé gbogbo ohun tó wà ńlẹ̀ yìí o, oúnjẹ ni o, omi ni o, gbogbo ẹ̀ ni a gbé kalẹ̀ fún gbogbo yín. Bí Ìjàpá ti gbọ́, gbogbo yín ló bá fò dìde kán. Ló ní, ṣé gbogbo yín gbọ́ nǹkan tí wọ́n sọ o? Ṣé gbọ́ nǹkan tí wọ́n wí o? Wọ́n ní pé gbogbo rẹ̀ làwọn gbé kalẹ̀ fún ta ni? Gbogbo yín. Ta ló ń jẹ́ gbogbo yín láàrin yín? Ṣèbémi ni, èmi náà ni. Nìjàpá bá fò tí oúnjẹ ló jókòó tí ló wọ mọ́ra, ní jẹun gidimọ̀, ní jẹun gidimọ̀, ní ṣe bí wọ̀bìà, wọ̀nbílíkì wọ̀bìà, ló kó gbogbo rẹ̀ ló kó sẹ́nu háú. Ìjàpá elétekéte. Bẹ́ẹ̀ ni ti Ìjàpá rí. Gbogbo àwọn ẹranko tó kù wọ́n wá dọ̀dẹ̀ sórí ìjókòó. Ó ká wọn lára, inú bí wọn, wọn ò mọ ohun tí wọ́n ṣe, wọn ò mọ ohun tí wọ́n sọ, torí pé gbogbo wọn ti gbà pẹ̀lú Ìjàpá nígbà tó sọ pé orúkọ òun ti yí padà, ó ti di gbogbo yín. Ìgbà tí wọ́n sì gbóúnjẹ wá, tí wọ́n gbọ́ ohun mímu wá,
wọ́n ní pé ta ló ní gbogbo yín. Bí ìjàpá ti jẹ tó jẹ àjẹpára tó mu àmupára, ó wá di pé kò lè yí kiri mọ́, kò lè dìde mọ́. Àsìkò àti lọlé wá tó. Rántí pé àwọn ẹyẹ ló gbé wọn wá. Àwọn ẹranko sì ti ń bínú. Báwọn ẹranko bó ṣe gbé àwọn ẹranko tó kù, bí wọ́n ṣe gbé wọn lọ nìyẹn. Ìjàpá ní èmi kọ́wọ́ ní ṣe bó ti jẹun ó ti yó, gbéra rẹ lọlé. Ìjàpá wò hàn pé kí lòun ó ṣe. Ìjàpá bá ní pé ó dáa, ẹ bá mi jíṣẹ́ fún Yáníbo ní pé gbogbo àwọn nǹkan fẹ́lẹ́fẹ́lẹ́ tó wà nulẹ̀ kó bá mi kó bọ́tà kó tẹ̀ kalẹ̀, tí n bá jábọ́ kí n lè jábọ́ lé lórí. Àwọn yẹn láwọn ti gbọ́. Nígbà tí wọ́n délé, wọ́n sọ fún Yáníbo pé àwọn nǹkan tó le tó wúwo nínú ilé kó kó bọ́tà kó tẹ̀ sábẹ́ sọ́mọ̀. Nígbà tí Ìjàpá wọlẹ̀, ó rí pé àwọn nǹkan ti wà ń tà, àmọ́ kò rí ohun tí ó jẹ́. Bó ṣe bẹ́ gìjà nìyẹn o, tó bẹ́. Ìgbà tí ó délẹ̀, ẹ̀yìn rẹ̀ ló fọ́ dànù bí igbá ayé gan. Èyí ń lágbára o. Bẹ́ẹ̀ ni, ó lágbára. Yáníbo gbìyànjú, ó gbé lọ́dọ̀ oníṣègùn ní pé kí wọ́n bóun tún ẹ̀yìn rẹ̀ ṣe, àmọ́ kò sí bí wọ́n ṣe lè tó tí ó dàbí bó ti wà tẹ́lẹ̀. Èyí ni ìdí tí ẹ fi rí ẹ̀yìn Ìjàpá tó rí gbágun-gbàgun pẹ̀lú ìlà oríṣiríṣi. Ṣó wá rí pé ìwọ ojú kòkòrò, ọ̀kánjúwà, ìwà wọ̀bìà, wọ̀bílíkíwọ̀bìà kò dá fọ́mọlúàbí. Má ṣe bá wọn pín nínú ìwà náà. Ibi tó bá ti ń wúrú ẹ̀ kó yẹra fún wọn, kó fún wọn láàyè. Ìyá àgbà, òótọ́ lẹ wí. ń jìnnà síwà ojú kòkòrò, ń jìnnà síwà wọ̀bìà, ń jìnnà síwà ọ̀kánjúwà, torí pé kò pé ni. Tó bá jẹ́ ó pé ni Ìjàpá ò ní máa rìn kiri pẹ̀lẹ́yìn rẹ̀ gbágun-gbàgun. Ẹ ṣeun ìyá àgbà. Ó káre àmọ̀ pé níyìn ni a ó fi ìtàn tòní rọ̀ sí. Ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Oorun rẹ̀ là ó sùn. Ó dàárọ̀.